gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ bí kẹ́ gbọ́rọ̀ tí mo ń sọ èmi ọmọ yín náà ni ọmọ Dáramọ́lá Payan Official. Ẹ̀yin lẹ sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀ but ẹ lísìn sí wa báyìí o mo fẹ́ kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí kẹ́ wò ẹlẹ́sìn kan ni wọ́n o but wọ́n ń ṣe ẹ̀yà kan náà àmẹ́yìn nítorí ẹ̀sìn ẹ̀ ń ta ẹ̀yà tí yín ẹ̀ ń ta ìran yín sóko ẹrú mo mọ̀ pé tẹ́ bá dẹ̀ gbọ́ a ṣe ń láǹfààní kó tó di pé ó late kan tó pa yín ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ pa àwọn ẹ̀dá yìí wọn ẹ̀yin ní sọ̀rọ̀ jù ẹ gbọ́. אבל מי שלא מכיר בנכבה, בעובדה שבחיפה היינו 70,000 והפכנו ל2,000, שמהמקום שקמה בו מדינת ישראל אין 90% מהעם שלי, שיש 530 כפרים הרוסים, אחרי שנתיים מהנכבה הרשויות הרסו את כולם כליל. זה מכחיש היסטוריה, זה מכחיש נכבה, זה בן אדם שאין בו מוסר, זה בן אדם שאין בו מוסר ולא רוצה לבנות אזרחות נכונה. הדבר האחר שאני רוצה להגיד, שאתם לא יודעים כמה אני רואה אתכם חלשים. אתם אנשים חלשים מאוד מאוד מאוד. אחרי שנה וחצי על מלחמה שהרגתם בה 19,000 ילדים, 53,000 תושבים, הרסתם את כל האוניברסיטאות, את כל בתי החולים, ואתם אין ניצחון פוליטי. אתם מרגישים שאין ניצחון פוליטי, לכן משתגעים. למה אתם משתגעים? למה אתם חלשים? למה אתם עצובים? למה אתם לא שמחים? למה? שאין ניצחון פוליטי, רק בתי חולים, mo lérò pé ó yẹ kó ti ṣe yín láǹfààní báyìí ó jẹ́ kẹ́ ẹ rí nǹkan 2 sí 3 mú nínú ẹ̀ ṣe rí bí wọ́n ṣe ṣe fún àwọn ìran tẹ̀yìn wò yẹn bẹ́ẹ̀ ni Fúlàní ṣe máa ṣe fún yín tí ìran yín á di ohun gbàgbé lórílẹ̀ kó mọ̀ bá di bẹ́ẹ̀ là á fi ń ja yín sí tẹ̀yìn ń jàjà supremacy èmi mo jọ ẹ̀ ìwọ mo jọ ẹ̀ ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn ṣàǹbá pa yín tó fi sílẹ̀ tó kẹ́yìn tó gorí ipò yẹn ṣé bí wọ́n ṣe ṣe nìyẹn ṣé wọ́n gbà kí wọ́n kó ìran wọn lẹ́rú ẹ̀rọ nítorí pé kí ni àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìdì èmi ọmọ yín náà ni mo Dáramọ́lá Payan Official.